closer to your doorstep. Today is 13th of August, 2025. We are live. Yeah, we are live. We are live. We are live. We are back. Igbo is back. So he's saying Lawa. Ilu saying Lawa. Baba wa Dr. Chief Sunday Adeyemo. Ó ti wà ní Ìsẹ́yìn, ó ti wà ní ìlú Ìsẹ́yìn, ó ti dé sí ìlú Ìsẹ́yìn. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Bọ́lẹ̀. Lọ́sìn lọ ni, ó ti bọ́lẹ̀ náà. Koiki Media bring the world closer to your doorstep. See and here, we dey Ìsẹ́yìn right now with Sunday Adeyemo Igboho. See and here, àwọn èèyàn jáde. See and here, bó ṣe lọ ní ìlú Ìsẹ́yìn. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe lọ ní ìlú Ìsẹ́yìn. Today is September 30, 2025. See and here. We're going right now. Bó ṣe lọ ní ìlú Ìsẹ́yìn. Koiki Media bring the world closer to your doorstep. Sorry. Koiki Media bring the world closer to your doorstep. Ogo Africa is here. Koiki Media bring the world closer to your doorstep.
Wait.